Transformer àdúgbò yìí oní bàjẹ́ àwọn àgbàdúgbò méjì ìlú yìí àdúgbò yìí àwọn tó ń gbé ṣe ni. Sórí ilé yìí tó ṣe ká wá sí báyìí. Ó máa bùjá Lagos State. Ẹ̀fìyẹ́ lẹ́nu sórí ilé yìí wọ́n ní owó a ní di 4 million. Wọ́n bá ní di yẹn ilé ìmọ̀kùtì wa wọ́n lọ fà mí 3 million máa fún wa. Will you keep quiet? Ẹ̀fọ́ ta àwọn àgbàdúgbò méjì ti dé. Ẹ̀fọ́. Aláṣì Ilé wọn parí orí gẹ̀ẹ́sì olùgbàgbà ẹ̀fọ́ ta ẹ̀yìn làwọn rí. èyí kan lọ́wọ́ rí. Sọ̀rọ̀ bọ́ọ̀ sọ̀rọ̀. Ní àdúgbò yìí, ṣe mọ̀ pé a ní transformer. Iná ò dáa. A fẹ́ ra transformer mẹ́jọ ọ̀tọ̀ọ̀tọ̀ láti. ẹ̀dùn òṣèlè kankan ló máa lè rẹ̀ tó kọ́ni àbí báwo la máa ṣe. Ẹ̀fù yẹn lẹ̀. A máa fi Àdúgbò yìí ni a máa pín ní. Ọlọ́run àdúgbò máa flop. Ọ̀pẹ Máa flop wọ́n ti nígbà fẹ́ ṣe tí sùn. wọ́n fi díẹ̀ ṣàlàyé dáadáa. kíní ọ̀bọ̀n ní ọ̀tọ̀ fi fún àkọ́ báyìí. Gbọ́. A ní ìdí 3 million. Náírà lọ́wọ́ yìí. Ṣùgbọ́n gbogbo owó ta fẹ́ dúró pátápátá 4 Mílíọ̀nù náírà. iye yín lásán. Ọ̀dọ̀ yìí àwọn ọ̀pẹ yìí ni olówó àdúgbò yìí. Náírà. Àwọn àgbàdúgbò méjì àwọn pé ó yẹ ká jọ lọ ìgbé ṣé kí ni ẹ ṣọ́ ẹ jẹ pọ́pùlà. Ìyá ẹ bá sọ̀rọ̀. Ṣé mọ̀ pé ní ìjẹ́ ti kù. ẹ dúró. Kí ló ní bẹ́ẹ̀ kọ́ ẹgbẹ́ ẹ̀gọ́ rẹ o? Ṣé nínú àdúgbò èmi nìkan ni mo dá nílé àbẹ́mi nìkan máa dá wọn lóná? Will you keep quiet? Ṣé mọ̀ pé ẹ̀yin nìkan nílé 5 ládùúgbò? Lóòótọ́ ẹ̀ tí ì rẹ̀ ò gbọ́ ẹ̀yin nìkan nílé 5 ládùúgbò. Ojoojúmọ́ lẹ máa cash out. Lẹ máa cash out. Lówó fi ń wọlé. Ọlọ́run máa ya arógun cash out. Èmi cash in. Èmi cash inside ni. Mo cash out owó kan máa ń cash inside. Ṣé máa ṣe yahoo? Ó ní cash out ni mo cash inside. Ọlọ́run máa ń ṣe máa ṣe yahoo. Ẹ wo àjẹsà lọ́mọ àjẹsà gbàwó. Ẹ jẹ fíìsì ìyàwó mi. Owó ní káwé ní kẹ́ fún wa lè sè. Àjọ máa ṣe ní ṣe. Ẹ máa tó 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 tó. Ẹ máa tó tó tó. Ẹ jẹ́ kọ́ lọ fún wọn wá wọn fẹ́ lọ kọ́ wá. Gbẹ̀mí gbọ́dọ̀ àgbọ̀dọ̀ sọ ọ́ Ẹ jẹ́ kọ́ lọ fún wọn wá. Ẹyẹ kọ́kọ́ yóò wà ní ẹ̀ máa. ó ṣòkù. Ẹ dá lóhùn o. Ọ̀gá. Mo ti bàbá àwọn bàbá ṣe wẹ́ẹ̀fẹ́ ìwọ kó mo dá mi fi wọ̀ mọ́. Ẹni sùúrù ẹ ká sọ. Èmi lè máa jà yín. Àbèrè owó lọ́wọ́. Kí mo sọ fún yín? Èmi lè máa jà yín. Mítì ìtàfẹ́ ṣe lọ́la. Mítì ìtàfẹ́ ṣe lọ́la. Ìwọ ẹ̀ lọ́sẹ̀ méjì. Baba